Olúwakẹ́mi ìyá rẹ ló ní ẹ̀ kí pópó ọdún òye ẹ bá mi kí pópó ọdún à ọmọ mi ti sọjọ́ bí òní ẹ̀ kí pópó ọdún ẹ̀ kí pópó ọdún òye ẹ mọ̀ kí pópó ọdún à ọmọ wọn nìbàdàn lé Olúyọ̀lé ti sọjọ́ bí òní ẹ̀ kí pópó ọdún báràká òkú ọdún òní ẹ̀mí yóò sọ pọ̀lọpọ̀ rẹ̀ láyé ikú òní lè gba ọ̀rọ̀ lọ́wọ́ àwọn àrùn onígbé ọdẹ lọ́la aláwùrà bí oníparẹ́máyé Ìbàdàn àwọn àrẹwà lóbìnrin Olúwakẹ́mi tọkùnrin kò lọ́nà tán níbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ni a sì jálè ẹni ọmọ dára ó dẹjọ́ ilé àjífọjọ́ gbogbo dára bí egbin àrídùnnú ìyá tó bí lọ́mọ ọba òkè oníjó darí banújẹ́ ọmọ kan ṣoṣo bí ẹgbà gbẹ́jọ olóríire ọmọ àṣeyí sẹ́mi Elédùmarè oníjó tẹ́ ibi ẹgbẹ́ rẹ bá ti náwó òní bá wọn náà pọ́njú òní wà kísà kẹ́yìn ya sọ orí rẹ̀ òní burú òní ya wèrè ibi gíga láàyè rẹ̀ òní wálẹ̀ ọmọ aráyé òní bọ́bà tó fọ sẹ́nu ọ̀nà rẹ̀ òní gbélépọ̀rọ̀ aburú òní kàgbákò lọ́nà ọmọ wọn nìbàdàn lé Olúyọ̀lé eré àwọn wádìílé àwọn bàbá rẹ̀ jẹ́ ń bọ̀ délé Ìbàdàn ní bàbá rẹ̀ Ìbàdàn tún ní mọ̀mọ́ rẹ̀ tó bí ọlọ́mọ Ìbàdàn wádìí púpọ̀ lọ́dọ̀ rẹ̀ ọmọ ńlábẹ́rinjọ nílé bàbá rẹ̀ ọmọ akínníyọ́ bí n bá rẹ̀ bẹ̀ gbogbo ẹ̀ pátápátá ló yé mi ìwọ lọmọ akíndánù ọmọ akínjáwàrú ọmọ olówó kó kó ẹgú òòrù ìwọ̀fà tó kó ẹgú bẹ̀rẹ̀ ọmọ fábẹ́sọ̀ tí ń fapórọ rí bóṣù pa ọ̀fà wọn ló gbèsè rẹ̀ dé bó ṣe tó lówó wọn ni ó jẹun aníhun ni nílé ìyá tó bí ọlọ́mọ ìwọ lọmọ òjé ìjẹgà ọmọ àparun jẹ́gẹ́dẹ́ etí iyemẹtu ẹ̀làmúkọ wọn ò gbọ́dọ̀ jẹ́rán ẹ̀gà ọmọ ò bá wa lónìí ò bá yó onítò wa lọ bẹ́ẹ̀ tó ti bọ́ ọmọ òkúta mẹ́ta ọ̀nà lámì sí ọkọ̀ kọ́ mi lẹ́sẹ̀ lábó ọkọ̀ ní ìrànra mọ́ ń ṣe ọkọ̀ tó kù lónìí ìgbà tí wọn ò mọ̀nà kí ni mo wá lù lámì sí mo lára ló bí mi lọ́mọ ọmọ ẹ̀yìn pọ́n ló jẹ́ ilé ọkùnrin ilé ò gbọ́dọ̀ kọ bẹ́ẹ̀ ni àwọn obìnrin ilé wọn ò gbọ́dọ̀ fọyọ̀ ọmọ búnibúni abẹ bú wọ́n ti ọmọ Ìbàdàn ajẹ́ gbíjẹ́ karahun ọmọ àfikarahun fọ́rún ni Ìbàdàn ìlú Òjò ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá Ìbàdàn ìlú Òjò Olúkúlóyè Òjò Àbádì Ìyẹ̀sàbà lórí ẹ̀yìn Ìbàdàn ìlú Àjàyí Ògidì Olú Oníkànga Jíkan Ìbàdàn ìlú Ìbíkúnlé Àgbàlá Bíkúnlé ó ti tó kòkó owó sáré Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódò ògbó kẹrìkẹrì lójú ogun òwò sòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà yanbi lólú níyọ́ ọmọ oró owó rò ogun òkóbàdàn rí olórí ológun la wọn bàbá tó bí ọlọ́mọ ń ṣe Ìbàdàn ọmọ àjẹ ìgbíjẹ karahun ọmọ àjẹ bí ọ̀rọ̀ yọ àṣẹ èyí sẹ́mi ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe wọ́n bá wọn bẹ̀rẹ̀ pé ta ni pẹ́ sà látẹ̀kan mo pé bẹ́ẹ̀ mọ̀ mi sẹ́ gbóhùn ẹnu mi ni èmi la rí ike chanta ọmọ wọn ló wo dúró ọmọ asukun gbadé òwúlọ́kọ̀ gbadé ò bẹ́ẹ̀ dé fẹ́ẹ́ béèrè tán.